이완이 뭐뭐 러방 이완이 뭐뭐 러방 어바타인 주바레 티어른 주바레 이완이 뭐뭐 러방 ayérayé ibi ìsádi gbogbo ènìyàn tìrẹ olúwa ni títóbi agbára ògo ìṣẹ́gun àti ọláńlá ohun gbogbo lọ́rùn àtayé tìrẹ ni ọba tó gbé òdodo wọ̀ bí ìgbàyà tó fi àṣíborí ìgbàládé ara rẹ̀ lórí ọwọ́ ẹwu ìgbẹ́sán ọ̀nlé aṣọ a sì fi ìtara wọ̀ ọ́ bí agbádá ọba tó fẹ̀mí rẹ̀ gbé ọ̀págun sókè fún ènìyàn ọlọ́run tí ó ṣe é dojúkọ Nebukadnezar ọba yájú sí ọ ó bẹ́ràn kó jẹun Herod fojú di ọ́ ìdin ló fi jẹ Jezebel fojú di ọ́ ó ẹ̀sìn ló fi ṣe ìwọ nìkan lọ́lọ́run nínú àwọn ọ̀run ayérayé ẹlẹ́dùnmarè ọba lórí ayé gbogbo adàgbà má pààrọ̀ oyè arúgbó ọjọ́ àgbà ọjọ́ igi àdìmúlá igi àdìmú ṣe rere atáyé ṣe atáyé rọ atáyé mọ olùgbàlà olùlànà olùpèsè olùsọnidì ńlá ìyín yẹn òye ọba táyé ń júbà rẹ̀ sẹ́ ó ti ọ̀run júbà rẹ̀ ọba táyé ń júbà rẹ̀ ha tí gbogbo ọ̀run júbà rẹ̀ ìwọ ni mo mọ̀ lọ́ba.
Michelle Yamo mi pada wa o e emi o gbe o emi o gbe o ju mi sori o ke wa ni o ibo ni lowo mi o ati wa towo oluwa mi ira lowo mi ira lowo mi ju ti wa towo oluwa wa o fi yo la